mo ṣì ń bọ̀ wá kí yín nígbà tá a bá parí story tá a mú wá lẹ́ni ká ṣe pápápá. Mẹ́ṣẹ̀ mi gbogbo lọ kémi látòní lọ sí jẹ́ tìrẹ. Wá dá mi láre bàbá, dá mi láre olúwa. Àmì o, olúwa má jẹ bá wọn wáyé asán. Wá dá mi láre bàbá mi o. Ẹ ṣeun mà, ẹ ṣe olúwa tó yàdé báyọ̀. Ẹ̀wọ́n Ọlábànkẹ́ Sọ́bàdé Odúmọ́tò Sarah Júmi Orentẹ́ Lálẹ́yẹ Golden Crown Paul Williams Fọlúkẹ́ Túnráyọ̀ Rick Adébáyọ̀ Fálọmọ. Àwọn tèmi ni ẹni lùdọ́ Blini Mother Celeste Ami Ẹṣẹ́ Umà Ẹṣẹ́ O Everyone Yin Cruise Love Your Show from Canada Ẹṣẹ́ O Stella Akínibòsún Aya Akínibòsún Fine Mama Ẹṣẹ́ O Gani Billy Mustafa Ọláyinka Ebony Magnanimous Mamtubi Rachel Ẹṣẹ́ Mà Mórí Mẹ́sẹ̀jì Júmi Orentẹ́ Lálẹ́yẹ Ẹṣẹ́ O Gani Olúwa Tóyìn Abiodun Ẹṣẹ́ Mi Nílẹ̀ Forúkọ Gbogbo Yín Àjọkẹ́ Ògúngbè Ẹṣẹ́ O Gani. Ó dá ṣé ẹ rí pé ẹ rí ẹ gbọ́ orin tí mò ń tẹ̀ tí mò ń gbọ́ lọ́wọ́ yìí mò ń gbádùn ẹ̀ gan ni. Yabo de Ibrahim, I show Goma, you know, look sweet. Okay, now, Moshe by Ledu Mare, Oba Loni, Oba Lana, Oba ni ojo gbogbo, Oba Toti wa, ki aye to wa, Oba ti yo si ma wa, titi aye raye, ni ba ti ko ba tun si aye mo, Oba ti yo ma be, mo dupe lo wa baba mi loke, iba re, oni bu ore, Ari ro ala alapa robi robi gbengbele ku ton da nibi ton wu oluwa ibayin o emu wa lo ni iwo yi Sunday ijeta e de tun wa pada ni wa si se ori eto ti ni wakati yi tojorun dojuku ti palaje po aisan ajade awole o jade ko wole ko je ipin fun wa o wole ko jade ko je ipin fun wa o
sun oji ko je pe fun wa tomo tomo toko toko taya taya ha ba won gba letter of ha ba won fi ti ba ni je ranse da sakire o oba mi to tobi loba ohun ni ope ogo eyin ti o to si mo se bare oledumo re nitori pe kini eni ti a se lore ti ko dupe o dabi olosa to ko ni leru lo ni a mo riri ore yin o baba mi atemi atawon fans mi atawon gbogbo awon people person mi atawon ebi tara mi a se ba yin oluwa dupe lowo yin e pele eyin eyan mi e ka bo sori eto tuni mo ki yin mo ki gbogbo yin e wo be se wole bayi ninu mi ndun e ri pe mo ni mo ti send notification out mo ni ma gunle sori eto ni ago mejo sugbon e ma binu to ba je nigeria nsin won ni e ma binu o ina imona mona lo se mona mona o be ti bi bayi ko si ina imona mona kokan to se mona mona emi na ni emi ni emi mo to be mi ni to da yin duro e ma binu si mi e seun gan ni sari orin ti mo gbo tan yi won se se orin yen jade ni o awo tuntun ni brother yin omo yin aburo yin egbon yin omo yin ti yin gangan ni ilu UK awon ni o se awo yen jade e ri pe o ladun oloyin e ri bi mo se ko mole ma je ba won waye asan o baba ma je ba won waye asan o baba ma je ba won waye asan o olorun mi ma je ba won waye asan o baba awon lo se mo ro pe en ri bayi Femi Davis alias Mr. Supple won be ni ilu UK ilu London bi ni won kale si e ba wa ra e bo witi witi te ba de ni kan se te ba sile te n gbe yawo te n se ko mo te n se birthday anything te ba se e kan si wa Mr. Supple awon lo nje be awon na ni another one is a counterfeit a ni fe lomiran se won o won ni fe lomiran se emi na o e jo e ba wa bo witi witi te ba fe number won eyin e sa kan si mi emi a fun yin ni number won e si ba wa pe olowo e yes Olayinka Ebony Magnanimous Femi Davis be ni e gba tan Femi Davis be ni awon eyan wa ni bi ba won temi awon ti wa gangan ni awon won pon wa le won de ye wa si olorun a de ma pon awon na le e seun gan ni Mr. Femi Davis o na le ti gbo yen o e se o so it is gaju oro ti a mu wa fun yin leni o na lo nje be it is gaju o ladun o loyin o ni mental o ta yeri yeri lenu ati kan lo pe mi ni ilu UK ni bi ni won wa won ni anti ayo mo ni won ni kin teti leko mo ni be ni mo ngbo won won ni eti mi melo mo ni meji kuku ni won ni e melo la won pe mi mo ni kan ma binu mi ka mo ni kan ma ba story lo won ni se mo ti mu we mo ni mo ti mu won ni kalamu kan mo ni mo ti mu ise mi ni mo ti joko mu feyinti won ni oko awon o wa ni ilu Nigeria awon okunrin wa yi na ni awon na la kuku gboro won wa leni eyin okunrin te wa lori eto oju yin da e yoju won ni oko awon wa ni ilu Nigeria sugbon awon ngbe ni ilu UK nibi won ni ise ti oko awon se ise to yayi ni ni ilu Nigeria so ko se ise ti o se fi sile wa joko si UK won ni sugbon won ma nlo won si ma nbo ni won ma kan si won lore kore won fi awon sile won ni awon papa de ti wa nro wi pe Olayinka Ebony Magnanimous all this Nigerian overseas love is getting to me o abi e ri eyin na so be won ni awon na ti wo wi pe oko awon o le joko si ohun ka awon joko si bi awon si ti wa ni bi o se die awon na ti n pe to gbero lati relocate lo si Nigeria lati lo joko ti ololufe awon won ni sugbon awon duro ki omo awon agba ki o wo ile iwe giga university na ki awon to relocate
won ni won de wa wo wi pe nigba ti won ba relocate o ise wo ni awon fe lo de ni ohun won la won na de ti mura awon ti gbaraji awon fe lo ma se business ni ohun won ni gbogbo nkan ta won fe fi se business la won si ti ra patapata awon ti fi ranse si ile owo ta owo goboy si ni awon na lati ra e mo business yan ba ti na close to 10,000 a bit over 10,000 pounds si kon se owo kekere won ni oko awon ma pe awon ni ore kore awon na si ma pe oko awon won ni awon ni fi ara awon to be ge won ni se bi tara toro lomo won si ma kan sara si ife awon wi pe ife yi poju won ni ni igba odun tuntun ta won yoruba npe ni to awon yoruba npe ni odun tuntun ti awon oloyinbo npe ni happy new year won ni oko awon ma npe awon lati se happy new year si awon normally se mo wi pe Nigeria ma koko wo new year ka wa to wo nibi tori awon ma wa wo ni time happy new year yen won ma wa 1 hour ahead of us time to change it so now they are 1 hour ahead of us nibi ba won ni so oko awon lo ma koko pe all the time awon lo ma pe ton ma se happy new year awon ton de ma send prayers nkan kan si awon won ni ni this particular year ni odun ti a n wi yi won ni ko pe awon duro wi pe ki lo se my dear ki lo se ololufe mi ti ko pe won ni nigba ti awa wa se happy new year ti wa ton ni UK ni bi awon tun duro di awon ogburu awon ori message prayer to man send usually awon wa decide lati lo ra card lati pe oko awon won ni ni second of awon na won pe oko awon won si ki won ni ni second of January won ni awon ni argument kekere kan ni ori phone mo won se ma ni argument die oko ati yawo gbogbo ile lo wa ma binu ba idala ta ba ti se argument tan won ni awon wa pe lati se ma binu ololufe mi ni ojo keji pe ka won so pe ma binu o fun argument ti a ni ni ana inu lo bi mi die won ni won o gbe ago won ni ki ma gbagbe wa nti awon o ti salaye dada won ni awon ti ni awon omo melo kan lati previous marriage awon oko na ti ni omo bi melo kan lati previous marriage ti e won ni awon de ti le fe bi omo si won ni oko so wi pe omo ti kunle ta ba sha ti nife ara wa ohun lo se koko a ni ide omo mo omo ti e temi ni awon omo temi na ti e na ni won ni awon de aunty so pe awon de toju awon omo oko awon gege bi ti awon ni awon omo yen wa ni Nigeria awon ma send owo awon ma send aso ta won ba de lo sile awon ma mu owo lo fun won awon de ma ra gbogbo nkan lo nitori pe kini awon omo na gan papa mommy ni won pe awon won ti gba awon ni iya won ni awon bere si ni pe oko awon o 3rd of January lati bebe wi pe ma binu ana won ni oko awon o ma gbe ago won ni bi ere bi awada oro re aboro miran won ni oko awon o ma gbe ago titi January fi dele oko awon o gbe ago awon won wa ri wi pe oro yi ti nkoja akan ni argument lasan kire iru ki lawon ri yi awon wa mu ago awon ki ago mole awon wa pe egbon oko awon ti o je okunrin ni ilu Nigeria won ni ti
bọ̀dá yẹn gbé aago báyìí táwọn sọ fún pé àwọn ti ń pe ọkọ̀ àwọn láti 2nd of January. January ti parí, ọkọ̀ àwọn ò gbé aago. Àwọn dẹ̀ ní just very little argument, báwọn ṣe máa ń ní normal argument àwọn tẹ́lẹ̀, pé àwọn ò wá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Wọ́n ní ni bọ̀dá yẹn bá ní rárá, má pé o, má ti ẹ̀ pé rárá, ó ń bínú, ó ń bínú, má pé má wọ́rí èmi máa pè é, máa pè é padà, máa bá sọ̀rọ̀. Tí bá ti bá sọ̀rọ̀, máa pè é padà. Wọ́n ní àwọn bá drop. Wọ́n ní wọ́n wá retí kí bọ̀dá pe àwọn padà. Ọjọ́ kìíní lọ, ọjọ́ kejì lọ, ọjọ́ kẹta lọ, ọ̀sẹ̀ kan lọ, àwọn ò gbọ́ kí bọ̀dá pe àwọn padà. Wọ́n ní ní after ọ̀sẹ̀ kan táwọn ò gbọ́ nǹkan kan. Wọ́n ní àwọn wá pe bọ̀dá, ẹ̀gbọ́n ọkọ tó ní àwọn máa, òun máa pe àwọn padà. Wọ́n ní kò bá gbé aago. Wọ́n ní àwọn wá decide láti pe ẹ̀gbọ́n ọkọ tí ó wà ní ìlú America, obìnrin, ẹ̀gbọ́n ọkọ obìnrin ní ẹ̀gbọ́n ọkọ tó wà ní America. Wọ́n ní ní ọdún tó ti ẹ̀ kọjá, àwọn ní ọdún tó kọjá àwọn lọ kí, ní previous year sí ọdún tí wọ́n sọ yìí, àwọn ti ẹ̀ lọ America lọ kí ẹ̀gbọ́n ọkọ ọ̀hún. Wọ́n ní sóò, wọ́n ní nígbà táwọn pe ẹ̀gbọ́n ọkọ, wọ́n ní ẹ̀gbọ́n ọkọ ń ṣe bí ẹni wípé láìní ò clear, mi gbọ́ nǹkan tó ń sọ dáadáa sọ̀rọ̀ sókè títí tí láìní fi court. Wọ́n ní ló bá pe àwọn padà. Wọ́n ní later làwọn wá gbọ́ wípé nígbà tí ó pe àwọn padà táwọn gbé yẹn, ó ti gbé àwọn sí conference call pẹ̀lú àwọn ará Nàìjíríà, àwọn family. Wọ́n ti jọ wà ní conference call, gbogbo nǹkan tí òun sọ ni gbogbo wọn ń gbọ́. Wọ́n ní ní towards January ending, wọ́n náà wọ́n wá decide nígbà tí ọ̀rọ̀ yìí ti ń lọ, tí àwọn ò gbúrò kankan tọ́wọ́n ti ń rí pé ó dàbí ẹni pé ejò ti lọ́wọ́ nínú. Àwọn wá decide láti pe ọ̀rẹ́ ọkọ àwọn tí ó wà ní Nàìjíríà, ìkan lára àwọn ọ̀rẹ́ ọkọ àwọn. Wọ́n láwọn àtọkọ àwọn ò jà rí o, pé wọn ò jà, yàtọ̀ sí little argument pé àwọn ò ní ìjà kan tó tóbi rí, pé torí wípé kí ni àwọn ń lọ́ọ̀bù ara àwọn gan ni. Wọ́n ní ọ̀rẹ́ ọkọ táwọn wá pè ni ọ̀rẹ́ ọkọ bá sọ pé ok, àwọn máa pe àwọn padà o. Nígbà tí ọ̀rẹ́ ọkọ bá wá bá ọkọ sọ̀rọ̀ tó pe àwọn padà ló wá ní, madam, ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ ẹ ṣe rò yìí o. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ ẹ ṣe rò ó, kò ṣe bẹ́ ẹ ṣe rò lórí o. Níṣe lọkọ yín fárígá tó ní òun ò tiẹ̀ fẹ́ yín rárá mọ́, márèjì ti sún òun. Pé pàápàá jùlọ gan òrùka ìgbéyàwó tó wà lọ́wọ́ òun. Ìbàdàn, orí Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway lòun ti ju òrùka sínú igbó. Òun ò fẹ́ ìgbéyàwó mọ́. Wọ́n láwọn àyà àwọn já pé kí lè tí àwọn ń gbọ́ yìí, kí ló ṣẹlẹ̀. Wọ́n ní ló bá pe, àwọn bá pe pastor àwọn, àwọn sì ṣègbéyàwó, àwọn ṣe white wedding, àwọn ṣe ti church, àwọn ṣe introduction engagement registry, gbogbo ẹ̀ làwọn ṣe. Kò ṣe pé àwọn kan ṣàdédé rí ara àwọn, wọ́n gbé ara àwọn sínú ilé o, wọ́n fẹ́ àwọn ní ṣùlọ́kà ni. Wọ́n ní làwọn bá bẹ̀rẹ̀ sí ní sun ẹkún, làwọn pe pastor àwọn níbí. Pastor àwọn ṣáà ní káwọn máa gbàdúrà. Àwọn prayer warrior, gbogbo wọn ń gbàdúrà fún àwọn ní church. Wọ́n ní àwọn ní ọjọ́ kejì báyìí, February, oṣù February. Wọ́n ní lọ́jọ́ kejì làwọn kọ tíkẹ́ẹ̀tì táwọn dẹ̀ gba Nàìjíríà lọ. Wọ́n ní nígbà tí àwọn dé Nàìjíríà, àwọn ò sọ fún páwọn ń bọ̀ o. Wọ́n nígbà táwọn máa fi dé ilé àwọn. Wọ́n ní gate man ló bá sọ wípé, màdámú, ẹ má bínú, wọ́n ní má ṣílẹ̀kùn fún yín o.
won ni anytime any day te ba ti de si ilu Nigeria ki ma si gate fun yin won ni gate mani lo wa so fun awon wi pe madam eni ti oga nfe nisin yi wi pe oga feran re gan ni oro ti koja pe be se ro madam o e lo ma gbadura omo melo lo bi fun mani yen abebi apatira mo ti so siwaju won o bi mo fun ara won iyawo ti bi omo si marriage akoko oko na ti bi omo si marriage akoko a kin ka omo fun olomo won ni ni get mani so pe oga mi feran obirin to se nfe yi gan ni won ni ni awon ba pe ore oko awon wi pe to awon ti de ile o sugbon won gba ki awon wole won ni ore oko awon won ba gbe moto won te oko leti number wa ba awon nibi ti awon wa number so fun awon wi pe ki awon farapamo si adugbo ka awon ma wole lati lo ba oko awon soro pe tawon ba ti ba soro awon a pe awon abi ka awon text awon wi pe ka awon ma wole bo won ni nigba ti awon sa duro si bi kan nigba to pe lawon ri text message wi pe ki awon ma wole bo da princess fem body line e seun gan ni e kaabo sori eto awon temi ni ilu Milton Keynes mo n bo wa nitori pe kini mo fe ki anti yen dada sheriff ila ti o wa lori mi yi awon ni won fi se mi ni oge sugbon mo n bo wa si ori yen won ni ni awon ore oko awon ba text awon ba won se ri text la won ba wole bo won ni ba won se wole gate man silekun fa won la won wo sitting room won ni nigbati oko awon ri awon se lo dabe ni pe won da nkan ina jo ni ara won ni lo fojide lo ni ki lo wa se ni lemi ki lo wa wa ki lo wa ebun jade ohun o fe ri ohun o fe ri awon ore sa ni suru je asoro yi ohun o fe ri ra won ni ibe la won ti lo lori ikunle la won sunkun la won be wi pe oko mi ololufe mi ki lo je kini mo se ha aja ko si nkan to sele ki lo sele to bayi nkan ti mo ba se o de so fun mi to ba lese ti mo se so fun mi oko mi dariji mi orikunle ni mo wa won na wa bere si ni be oko awon won ni ko sa gba lo ni ko sa ti e jade won ni to ntenu e won ti pe ore awon won ni ore awon ti de lore awon na wole de lokunle ni gbogbo awon kunle la won be boda yi lore awon na so pe ejo sa e foriji to ba te ni kan to se e ba wa dariji won ni lo sa ni o da ka won te wa jade na to ba te ma so nkankan ka won te si jade na ka won te si ma lo na ohun ma pe awon titi ago mejo lale ohun ma wa gba won bi tawon wa won ni ore awon wa so wi pe ore iwo na dide ja lo won na won ma wa lago mejo lale se ba won lo so be won wa pe boya o ni nkan ti won fe sare se ore awon so fa won be pe boya o fe pale ile mo boya obirin wa nu ile abero obirin wa nu ile iwo na je ka ma lo won wa ni ale won ni awon de wa gbo advice ore awon awon dide awon posita gbogbo awon lo won ni la won wa reti o wi pe ki oko awon wa ni ago mejo gege bi ileri re bi o se so awon o ma ri koko awon o yoju awon ma reti re mu oko o ma yoju o ko ma wa gbe awon o won ni leta lo ba pe no won ba gba ago lo ba ni wo so n gbo je ki so fun e mi ni efe mo o mi wa gbe e kokan mi de ni efe mo kini kan won ni lawon ba tun bere si ni sun won ni inu awon wa baje won ni ninu awon baje awon wa depressed awon wa heartbroken gbogbo wa na obirin awata wa lori eto a mo pe tirun kan be ba sele si wa
amọ bi okan wa se ma daru bokan wa se ma ri won ni ore awon se apetu sawon ninu ile tin su jeun sun awon o ti le jeun we awon o le we awon se asun pelu gbogbo aso bi aso se wa lorun awon wa lati London bayi dress ta won wo gbogbo e la won fi bo sori bed ore awon lo sun won la won ori orun sun won ni nigba to pe awon kan awon kan jade wi pe ka won lo fun work awon ti e wo ke awon o mo yago ase ago kan loru o ti lu awon ba silekun ta awon ba bo sita awon ba rin kaakiri igba to pe awon o ti e wa mo bi ti awon wa mo otutu wa bere ti ni mu awon ategun fe sa awon lara won ni bi ta awon tin wo tun wo si gbogbo ibi ta awon wa gbogbo e da lo moto kokan lo nkoja ko sero la won se wa wo pe kini time ti gbogbo igboroda awon wo tun wo sawon ote wa mo bi ta won rin de awon ote wa wo bata nibi ti oko awon darude won ni awon ote wo bata kankan sese ese la won fi rin kaakiri pelu irun to wa lori won ton se de lati lo oyinbo ago to wa lowo won bawon sa se de bayi la won tun se jade awon kan bo bata won ni omo okunrin kan ba nlo lo ba ti drive koja awon lo ba tun reverse pada pe ah lo ba tun wo awon dada lo wo ori awon lo wo irun tawon se sori lo wo ago owo lo wo dress tawon wo de ese won lo wa so pe madam are you okay mo ro pe omo okunrin yen ti ri wi pe eleyi o sasewo eleyi o jo awon omo komo ara ilu oyinbo le eleyi jo mo pe awa ta ba ti de Nigeria oni bawo wa se ma nri won ti mo pa ara ilu oyinbo lode yi won ni man yen wa so pe ibo le nlo se n wa bi te ma sun ni madam kilode won lawon ti e koko wo su igba to pe lawon so ji pe o da ni pe yan kan ba won soro lawon wa so wi pe ile ore awon lawon lo awon o mona de be mo ni boda ba bere wi pe kini address ile ore awon lawon ba so fun boda ba gbe awon pada sile won ni nigba ta won dele lodo ore awon pada won ni ore awon ka wole ri ni nigba ta won kan lekun ta won tore awon wa sile won pe o won ma keran o ibo lo lo loru yi o wo bata ki lo se won ni won sa mu awon wole won ni arakunrin yen sa be ore awon pe ejo take care of this woman gidi gan ni e ba won toju e no matter what to ba wu ko sele ejo e ba won toju e won ni man yen ba lo ore awon ba bere si ni tun preach fun awon ka won ma para awon tori omokunrin yi won ni ko seni ta awon o ran lati be oko awon o ba won se ran pastor ta won ran oba la won ran joye la won ran otun oba osi oba iyalode gbogbo won la won ran o lo be oko awon o oko awon o ma gbo won ni awon wa pada si ilu UK nibi won ni gba ta awon pada won ti e ti wa depressed won wa depressed ni kamaka cut long story short depression ti setin won ni nigba ti o di April awon wa lo si ilu Nigeria won ni awon ti e wa nla la awon wa re omo obirin kan loju ala won ni omo obirin yen ma wa attack awon loju ala awon wa ma so fun omo obirin yen loju ala wi pe iro lo pa ko fi oko awon sile iyen ni oju ala won ni oko awon ti e wa block awon lori Facebook ko block awon lori WhatsApp gbogbo number lo block awon won ni nigba ti awon pe omo oko awon omo oko awon ton dabi omo si awon ba won se ma pe won won ni won wa so fun awon wi pe baba awon so wi pe awon ogbodo ba awon soro mo wi pe ton won ba pe awon baba ton won omo yen ba pe awon ohun ma pa won wipe awon wa so fun omo yen wipe to ba ti do ni pipa de e ma pe mi mo e block number mi gan papa lori ago yin won ni sugbon awon oda owo ta won send sa awon omo yen duro won ni awon ma send owo lo sosu won de ma send e sinu account awon omo yen won ni later la won wa gbo gbogbo wipe
ọkọ àwọn ti ní obìnrin mìíràn tí Getmani ti sọ fún wọn. Wọ́n ní àwọn wá ṣe ń gbọ́ gbogbo story yẹn dáadáa. Wọ́n ní àwọn wá lọ sí orí Facebook gbogbo ọ̀rẹ́ ọkọ àwọn tí wọ́n ń bá wọn ṣáájò. Olayinka Ebony Magnanimous, I don't know why this story sounds so familiar or something. Okay. Bóyá irú ẹ̀ náà ti ṣẹlẹ̀ sí ẹni tẹ́ ẹ mọ̀ rí àbí. Wọ́n ní gbogbo ọ̀rẹ́ ọkọ àwọn ni ọmọ obìnrin tá ń wí yìí tọ́kọ àwọn ṣẹ̀fẹ́ yìí ló jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú lórí Facebook. Àtàwọn ìyáálé àwọn kan àwọn ìyàwó ẹ̀gbọ́n ọkọ àwọn tó jẹ́ pé wọ́n ti ń bá wọn gan pàápàá jẹ àwọn ti jọ ń jẹ wọ́n ti jọ ń mu tó jẹ́ pé ọmọbìnrin yìí tún wá jẹ́ ọ̀rẹ́ sí wọn ní orí Facebook. Àwọn wá rí pé ó dàbí ẹni wípé gbogbo family gan ti mọ arábìnrin yìí. Wọ́n ní nígbà tó wá di May. Wọ́n ní ìkan lára àwọn family ọkọ wọ́n ní ó fẹ́ ṣe patí òkú, ó fẹ́ ṣe tòkú. Wọ́n ní àwọn wá gbọ́. Wọ́n ní àwọn wá pe obìnrin tí ó fẹ́ ṣe tòkú yìí wípé àwọn ò lè wá o, ṣé wọ́n mọ̀ páwọn ṣẹ̀ padà sí ìlú òyìnbó ni, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ àwọn fẹ́ wá láti wá ṣe aṣojú àwọn láti wá represent àwọn. Nítorí náà kọ́ o, aṣọ ẹbí ń kọ́, báwo làwọn ṣe fẹ́ rí aṣọ ẹbí? Wọ́n ní wọ́n wá sọ wípé kò sí aṣọ ẹbí mọ́, aṣọ ẹbí ti tán. Wọ́n náà wá sọ pé tọ̀, táṣọ ẹbí bá tán, ẹ jọ̀wọ́ ẹ sẹ́ǹdì sample sí àwọn kí ọ̀rẹ́ àwọn lè lo, kán lè lọ ra irú ẹ̀, kán lè wá represent àwọn. Wọ́n ní ni wọ́n bá dẹ̀ send sample sí àwọn o, àwọn wá pe ọ̀rẹ́ àwọn, àwọn ọ̀rẹ́ àwọn ní ìlú Nàìjíríà wípé ó yá ẹ wọ ọjà kẹ lọ ra àwọn aṣọ yìí, ẹ ra tèmi náà o nítorí pé mo dé tán. Wọ́n ní àwọn ṣàtẹ ọkọ̀ létí àwọn lọ ní ìlú Nàìjíríà. Wọ́n ní ọjọ́ tí ọjọ́ patí yẹn kò, wọ́n ní àwọn gbéra àwọn àti àwọn ọ̀rẹ́ àwọn. Wọ́n ní báwọn ṣe wọ patí báyìí gẹ́ báyìí làwọn bá ọkọ àwọn àtàrábìnrin náà tọ́jọ jókòó ko ẹ̀gbẹ́. Aṣọ ẹbí náà wà lọ́rùn ìyàwó tuntun. Àwọn rí ọkọ àwọn lórí ìjókòó àti arábìnrin yìí pẹ̀lú àwọn fámìlì ibìkan náà ni gbogbo wọn jókòó sí. Ẹjọ́ èèyàn kan sọ pé volume mi mọ̀, ṣé gbogbo yín ń gbọ́ mi? Volume mà pé ó dà yẹn pé kò sí volume. I can't hear oh my God. Ẹjọ́ ẹ̀yin tó kù ṣé ẹ̀ ń gbọ́ mi mọ̀ bóyá connection ti bí ni àbí ti àǹtí yẹn, kí má kàn máa sọ ọ̀rọ̀ sí afẹ́fẹ́ lásán. Àdùkẹ́ doyin, I can't hear mà. Ẹjọ́ ẹ̀yin tó kù ń kọ́, ẹ jẹ́ kéèyàn kan sáré sọ fún mi, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? It's okay, ó da. Júmi ò retí lálẹ́ yẹ, ẹ ṣeun. Wọ́n ní gẹ́ báyìí làwọn bá ìyàwó tuntun ní orí ìjókòó láàrin àwọn ẹbí ọkọ àwọn. Wọ́n ní nígbà tí ó yá, wọ́n ní ọmọbìnrin yìí dìde ó fẹ́ lọ gba afẹ́fẹ́ níta ní ibi ìtaṣá. Wọ́n ní làwọn náà bá dìde tẹ̀lé. Wọ́n láwọn rìn tẹ̀lé, ó rìn lọ àwọn rìn tẹ̀lé, àwọn bá da dúró, àwọn bá pè é lórúkọ ẹ̀ àti orúkọ surname ẹ̀. Àwọn wá sọ fún wípé ó di dandan kó o fi ọkọ mi sílẹ̀ o ò lè fẹ́ ọkọ mi. Wọ́n láwọn sọ pé tí báyìí báyìí ò bá ti fẹ́ ṣe é, mi fẹ́ sọ ọ̀rọ̀ yẹn. Àwọn ṣàṣọ fún pé ọ̀nà tó máa rìn tó máa gbà tí ò bá ti fẹ́ jẹ́ káwọn sọ fún kó fi ọkọ àwọn sílẹ̀ o, ṣé kò mọ̀ wípé married man ni? Wọ́n ní ló bá dáhùn pé ẹ kò sọ fóun pé married man lo, wọ́n bá ní ojú ẹ̀ fọ́ o lẹ́chingọ́ọ̀mù mójú.
won di e loju o denu ile o ba photo wedding lara ogiri ni abi awon eru mi awon eru obirin ti mo fi tole ohun lo ba nile ohun na lo si ti gbo yen o fi oko awon sile won ni bi ta won ti bere si ni pariwo ko foko awon sile ore awon won loko awon wa ko soro won ni rora dake sibe ni won ni awon ore awon sa mu awon wi pe ka won dake ka won fi gbogbo wahala yen sile ka won ma fa wahala won na wa so wi pe awon omo bi to tin sise o awon ti investigate awon de mo li e pe awon ma lo fejo sun ni bi to tin se ise ti o ba fi oko awon sile o won ni loko awon ba down lo ba ngba ton wa lo ton oko awon ba pe awon ore awon wi pe kan su kan kilo fun awon ka won ma lo si bi ise arabirin yi o nitori pe kini won ma da arabirin na duro ni bi ise won ni nigba ti o di ojo keji won ni oko awon won ni ni ale ojo yen ni oko awon ko gbogbo eru ti awon fe fi se project business project awon fe lo se ni Naija won ni lo ko sita gbangba o ko sita ateru awon sita gbangba won ni nigba to di ojo keji ni Getman ni ba pe awon wipe madamu eru yin wa nta o ati gbogbo eru te fe fi se contract ateru yin oga ti da sita gbangba o ojo si su ojo fe ro kojo ma ba ba eru je won la won ba sare te ko leti pe eh ki la won gbo yi £10,000 si lai shota je la won ba te oko leti won ni nigba ka won to wa debe unfortunately ojo ti bere won ni lojo ba ro ojo ba gbogbo nkan awon je won la won debe awon ka wole ri awon sun ekun won la won sun ekun won ni awon ba wole won ni ko si nile won ni somehow ti a fe so won ni awon ti gba kokoro spare key awon ti lo se kokoro won ni kokoro sowo awon fe so ba won se get kokoro yen won ni awon ba wole won ni awon ba gbe awon ba ku awon eru awon to tiku sinu ile awon ba ri bag ibi ise to ko gbogbo document e si awon ba gbe awon ki mole pe tori ko si nle o ti sa lo o de avoid awon ti mo pe ti bag yen ba ti wa lowo awon a yoju won ni awon ba ki bag mole won ni Getman ba pe wi pe madamu ti gbe bag yin o won ni bi to ti po lopa niyan awon olopa ba de won na awon olopa wa ni bagida won la won so pa awon gbe bagi e ma mu mi ni so ni station ta ba de station a yanju e won la won ku owo awon mejeji si waju egba e fi handcuff si won na awon olopa so pa awon le fi handcuff si owo yin madam tori e look responsible won ni gbogbo awon sa lo si station won la won lo si station won ni nigba ti awon de station won ni awon wa so wi pe awon wa pe oga olopa obirin wi pe e ma bo bag e o wa lowo mi nibi sugbon gbogbo eru mi to ko sita ti ojo baje ba o lo se fe se awon oni release bag yen pe den kini business to fi ba won register business awon document yen o wa lowo e pe nigba to ma register business yen o te ma wo okunrin pe o fi awon se director won ni o fi akobi e won ko lo bi omo yen fun o akobi ti won gan ju akobi ti e lo won ni o fi akobi e se company secretary won ni o fi share o fun awon ni 50% share o fun ara e ni 30% o fun akobi e ni 20% won ni nigba tawon ri awon so pe ki lo de nigba yen ko to di pe ja sele ki le ti wo foruko ti omo temi si won lo ni e se bo mo gbogbo wa na omo kan na ni wa gbogbo wa na omo kan na omo wa ni gbogbo won
won ni sugbon tori pa won ni fe awon o soro won la won gba be won ni awon ba nbere document yen won ni ase lai mo lai so fun awon won lo ti lo fi document yen o ti lo fi gba contract ni company kan so ko ti won ba de mu document lo ti contract o ba ti jade original document o ma wa ni owo awon company won ni ko ba ri document mu jade o ba ko photocopy wa awon ba ni la awon o ba photocopy awon o si ni gbe bag sile won ni to won so be bayi na ti pe egbon won okunrin to lohun ma pe boda lojo kini ana ti o pe awon pada won ni bi yen se deni yen to se garagara a ko document ile bi tawon ti yagi won ni bo se fa won ni 14 yen to gba ti awon ma ara ogiri ibi ti awon olopa sa ti stop awon niyan awon so pa won ni gba won ni ton tenu e pastor awon pe won ni pastor won wa so wi pe ohun pa lase fa won ni kia ka won kuro ni bi ti awon wa yen ka won fi ben sile ati document o ati document atero ka won fi sile fo lohun ka won ya fi e fun olohun pe awon si wa gba si pastor awon lenu awon sun ekun kikoro awon sun ekun won wa ni to awon fi gbogbo e le olohun lowo olohun lo ba dake dajo ohun lori oba arinurode olumoran kan ohun lori gbogbo ohun to sele awon wa fale olohun ni owo awon wa kuro nibe immediately awon wa wa awon gbagbe gbogbo e pe nigba ta won de awon te ti lose ise awon gbogbo problem ti je ko won lose ise awon awon bere ise mi bayi ko ti ju nigba ti won pe mi won ni ko ti ju ose meji ta won bere ise mi won ni so awon de mo wi pe oro ti o sele yi ko nse oju lasan nitori wi pe oko awon nife awon gan ni awon wa ro wi pe se ka won o si duro de abi ki awon o tesi waju ibi ti mo de ti mo pada eyin eyan mi eyin my people my person e ba mi wa tissue e ba mi wa handkerchief anu anti yen se mi gan ni omi ti fe ma jabo ni oju mi anu anti yen ma se mi o abe ri bayi nigbati ni mo ni ki awon okunrin ki won lo ki won yoju tori mo fe ki awon okunrin kon comment si nkan ta nso tori ojo ti mo so oro boda italo ti yawo e to send ohun to set e opo lawon olopa mo ri ta awon okunrin tan ju comment bayi ni mesan mewa oro yin la nso okunrin o ya a fe comment yi o olayinka ibo ni magnanimous so de pe awon comment yin yo wole gan ni I pray that the husband will come back o eseun ile ti na ni daru ese ogbo be se gbadura fun anti be na ni ile yin na ni daru olorun asan yin ni esan rere ese titi la yo fola fola na let her move on and leave everything to God foluke tura yo I cried also o ma se o aduke do yin won ejo mi gbo yoruba yen won e ma binu e ba wa tun fi amile lori dodo mimi dodo abi Debbie titi la yo mi let her move on with her life olori kemi ajibade it is well with her at this time amen Iyabode Ibrahim she has to move on with her life wola banke sobande oga o Taiwo Abisola Ebenezer ma binu yen move forward or something layo re mi olowo regardless of what we say she must make that choice herself she should have a life e ma binu e wo kini time bayi o da ma tun ka die si ki atoka se eto nile leave everything to God blessing uche BB, leave the waste of space. It did what Ajakin Bisita Leboya Mule ka. Okay. He did what he wanted. More so, the family are clearly not in support of her. She will not have peace without their support. Lawami de Adenike, she should continue praying. The man will come back with God. All things are possible.
binu o de pe mo se ranti nisin yi wi pe won ni arabirin yen oko e ku ni 2008 arabirin ti iyawo tuntun yen 2008 ni won so wi pe oko e ku so opo ni o si wa in need of oko gan ni so mo ba yin mo tun ranti yen ni mo so pe kin so kin fikun ko ma ja pe ko ma di pe won ran mi nise mi je dele Lisbeth, but before she auntie yo ni binu si mi bayi tori won ni oko e ku ni 2008 won ni civil servant ni ilu Eko ni Nigeria won ni civil servant ni awon osise ijoba ni be ni 2008 ni won so wi pe arabirun padanu oko e ko lohun ko fi orun ke oko na nitori awon ti di oku orun nisinyi won ni civil servant ni onise oba ise ijoba ni won se Lisbeth, but before we are quick to judge, we sure there's no argument as regards the woman's moving back to Nigeria, because men usually get to a point where they don't feel comfy with their wives abroad. She wants to fair relocate in Nigeria. Woman, thou art. Am I being crying your bed? So, I don't know. Me, Ricky, you can't am I being. I dare you come up with him. Let her forget that man. I do not dare. Yeah, me see. I dare show you. Aburo, me too beautiful. Hello, sister. Aburo, me ba woni o she wa aburo. O she gone in. Emma binu a rojo mu solo kun ojo tin rebi ano. Oluwa to yin abi odun mommy let her go. To. Gbogbo eyin eyan mi eseun gan ni o e ma je kin gbagbe se mo wi pe mo so ni ekan mo ni fila ti o wa ni ori mi yi mo ni sister mi fem body line that princess fem body line awon na fi ta mi ni ore eseun gan ni mo dupe ri pe o fit mi te ba fe owo e ko po ko won pupo e jo e kan si mi ilu Milton Keynes la won kale si awon address awa to moye won seun won tabata won se video te ba fe se party igbeyawo bed anything won wa cover fun yin e pe won ta jewelries ko si nkan won se kan manicure pedicure gbogbo e na se won kale si Bin Hill ni ilu Milton Keynes te ba fe anything to ba de je filayi na ni e fe ni e kan si mi The Princess Fem Bloodline, e se o, e ku itoju mi. A wa le wa dupe as ni mo le lowo, e seun ma. To, eyin eyan mi, ati ile ti su a fe lo sun. Gege bi ise wa gbadura. Nitori adura ni opa Christiani. Orun ta ma sun lale orun ayo ni. A ni toju orun doju ku as ni ti pa lade pa isun. Lagba lowo Olorun o sun koji koni je ipin fun wa tomo tomo toko taya abani layo je o ma ni ba wa layo je ehun to npa wa layo koni pa wa lekun eni to ba ti so wi pe ohun to npa wa layo ninu ile wa pe ohun fe wa fi pa wa lekun ibanu je lo dindi loluwa ma ba gbe le onitohun lowo lagba lowo Olorun odun yin lo sopin bayi koni ti wa meru lo a ni saisan koko bayi lara o tan le lagbara Olorun nigba ta ba ma fi wo new year ni ori eto yi ajo ma ki happy new year na ni emi si ma se opo ilaye eyin eyan mi e seun o e ba mi share video yi e jo te ba fe wo video mi lesese bon se to lera orderly ti je pe mama search kakiri ni ori page e lo si ori YouTube search fun straight to the point with Ayonuga straight to the point with Ayonuga eri nibe si ri awon video mi ti mo ti se latẹyinwa na te ba fe wo te ba ti ri wo e lo wo e seun gan ni o te ba de ni story e kan si mi te ba ni nkan to nsele si yin lowo lowo e kan si mi te ba fe advice one on one te fe ki n gbe story afefe e kan si mi a ba yin se te ba ni nkan te fe polowo oja e kan si mi a ba yin se ipolowo oja yin
e seun gan ni o gbogbo eyin te de te send message si mi inbox e se gan ni eyin te de kan si mi na lori comment e seun gan ni awon kan gan ti e tun pe mi gan wa fi facebook pe mi e seun gan ni facebook messenger wa pe mi wa ki mi e seun gan ni adupe adupe atun ope da ma un ma ri yin ba o lagbara lowo olorun ti ba ti kale sori eto bayi mo ma ma ba yin eyin na ma ma ba mi ajo ma ma bara wa ni won ni fe ni kankan se awati ninu wa lori eto yi a ni dide iseju kan fun eni kankan tori pe kini awa o setan iku o eni ba ti ro kuro wa bayi a ma ni so olorun ni e se o da ro layo I love you all bye. Kiss, kiss, kiss. Bye.